aku dede woyi eyan mi o ki wa ninu ile papa na eyin te wo mi ni igba koko oju te fin wo mi oju na ni fo eti te fin gbo mi eti na ni di porogodo aye oni ilu fun wajo oruko mi ni Dr. Aviz Abolade nkan ti mo mu wa fun wa le ni o na ni se Iferan ape okunrin le lo obinrin le lo ise febin febin ni ise foko foko ni to confirm ta ba gbiyanju e je ka test e tested okay ni ibi ti ise ilagbara de ta ba fe fe omo o ti yeyin boyo sagidi abi awon kan koro si ninu pe ko mo fe wa ta ba sa ise isi nkan yo mo pe olonbe be na lokunrin na to nlagidi to se kan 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 towo ise yi ta ba get ise yi ise mo fe tuwe fun e oni glass la mara ise ape to daju ni glass tam la glass la mara glass ta ba ra ani woju e ani wowo ese ti glass tara ni ke ma la lo wa ele ka lo wa iyere osun ati etu gunpowder etu oyinbo wa lo da won elewi omo etu oyinbo yen o mo sign bayi o mo sign mono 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 o mo nta mono mono bayi ko n si etu ti wa nti wa o etu oyinbo ni o mo nta black o ma nta mono mono lati wa get e etu ban yen lati wa se digito aloju mi lowo lowo mi yi ati lo eleyi se ti ri bayi ati lo eleyi en da ba wa sa se isi ati je ki eni yen sun ati bo gba ti o mo nsun to ti o ba sun to ba sa ise isi ko le ko ni sise o wallahi ko ni sise ta ba pe ko ni gbo sugbọn tẹni bá ti sùn ni ta fẹ ṣe sí kò bá jọkùnrin kò bá jóbìnrin ta fẹ ṣiṣẹ ìfẹràn yìí sí tó bá ti lè sùn ó máa dáhùn lára ẹ tẹrí ẹtùbọn òun là á dà sí àárín glass a wà da ìyẹrẹ òsùn sí apá ọtún àti apá òsì tó ti yẹyin ẹtùbọn ni ó wà láàrin a wà tẹ ifá ìdí ogbè èjì ògbè níbí ẹ rí pé ojú fáyìn gan náà nílé ẹ ti rí èjì ògbè lọ́tún èjì ògbè lọ́sì a ti wá tọ́jú igi kan tí a fi òwú cotton wool a fi wé a ti ti bọ́nu kerosene bọ̀ kerosene gbọ́dọ̀ pọ̀ jù ń bẹ̀ a fún igi yẹn tí kerosene ò fi ní pọ̀ jù tó rà fi tan iná sí iṣẹ́ yìí ni a wá ṣe ha lẹ́mẹ̀ta a gbé síta gbangba ni o se nulé láti lo ìta gbangba bá ti ṣe ha lẹ́mẹ̀ta a wá dárúkọ ẹni tá a fẹ́ lò fún pé lágbájá ọmọ lágbájá tó o bá rí mi lágbájá ọmọ lágbájá lónìí bá ṣe ha lẹ́mẹ̀ta a wà ní àsáù lápá ju ọmọ àràkáyé 3 times ni o àsáù lápá ju ọmọ àràkáyé àbòdù lápá àjàkadì ọmọ àràká ọ̀run 3 times ni o àbòdù lápá àjàkadì ọmọ àràká ọ̀run ó dípá fún ọmọ ọ̀lẹ́jì yàgbé tó jí tó ń sunkún ràn tantantan ló díá fún ọmọ ọ̀lẹ́jì yàgbé tó jí tó ń sunkún ràn tantantan ìwògbè lórúkọ tí ìwọ dígí ń jẹ́ ìwògbè lórúkọ tí ìwọ dígí ń jẹ́ bí lágbájá ọmọ lágbájá tí ò bá rí èmi lágbájá ọmọ lágbájá lónìí kó mọ sùn kó mọ wo àpèsùn yaya ẹkún ni kó máa sun àpèsùn yaya bí ìbọn bá dún ẹtù àgbà bí ìbọn bá dún ẹtù àgbà bí lágbájá ọmọ lágbájá tí ò bá rí èmi lágbájá ọmọ lágbájá lónìí kó mọ sùn kó mọ wo kó mọ sunkún ni
ẹkún ni kó máa sun àpè sun yaya ìyẹrì ò sùn má jẹ́ kí lágbájá ọmọ lágbájá má jẹ́ kó sùn má jẹ́ kó wù àfi tó bá rí mi tó bá fojú kàn mí lónìí ó ní kó tó lè sùn kó tó lè wo èdí ògbè bá mi jí lágbájá ọmọ lágbájá sílẹ̀ tí ò bá rí mi kó má sùn kó má wò ẹkún ni kó máa sun ìyẹrì ò sùn má jẹ́ kí lágbájá ọmọ lágbájá má jẹ́ kó sùn má jẹ́ kó wo tí ò bá fojú kàn mí ẹkún ni kó máa sun bá ṣe pe gbólóhùn yẹn sí nìyẹn bá ti wá pe gbólóhùn yẹn sí tán ẹ rí ibi tí ẹ tún wà yìí a wá mú igi yẹn a fi ran iná a jẹ kí láìta kó wà lẹgbẹẹ wa bá ti wá sáná sí igi yẹn tó ti ń jò a wá fi síbi ẹtún yẹn tó bá ti gbà ẹtún yóò wá kó gbogbo ìyẹrì òsùn tó wà lójú gíláàsì yìí ìyẹrì òsùn tá a tẹ ifá yẹn ó máa kó lọ sójú ọ̀run ni ẹni tó bá ti kó lọ iṣẹ́ ti dáhùn nìyẹn o gbọ́n iṣẹ́ yìí ìgbà mẹ́ta là á sa iṣẹ́ yìí sí ẹni yẹn tó bá jẹ́ ni tí òun náà tí ò tó jẹ́ pé fùfú ni tó bá sasí lẹ́ẹ̀kan ẹlẹ́ẹ̀kejì nǹkan ó ti kàn lára kò jẹ́ pé ẹni tó náà strong ni à á sasí lẹ́ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta là á sa iṣẹ́ yìí sí ó dájú o ó dájú ẹ má jẹ́ ká fi ṣeré iṣẹ́ ìfẹ́ràn tó dájú ni tó confirm ni tó confirm ni ẹ má jẹ́ ká gbàgbé láti subscribe sórí channel yìí ẹ jẹ́ bá wa share video yìí bá wa like ẹ̀ orúkọ mi ni Dr. Hafiz Abolade kò jù báyìí náà lọ o ẹ ti rí báyìí kò jù báyìí náà lọ ire o.